Yèyí li àwòrán àgbéléwò yẹ ẹgbẹ́ ìdènà gótó ìgbéga ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹgbẹ́ Wycliffe Benin ṣe pẹ̀lú ìtàn bíbélì mẹ́ta. Yèyí li ìtàn ìpín Jésù ṣe sí jí òkú ọmọkùnrin kan ṣe opó kan dìde ìyẹ̀bùlẹ̀ Náínì. Ìjọ kan Jésù pẹ̀lú ọmọ ìrẹ̀ wọn lọ. Ìgbé wọn dé àbáwọlé abúlé náà. Wọ́n pàdé àwọn ènìyàn yóò gbé òkú ọmọkùnrin kan ṣe opó kan àná sí. Ìgbé Jésù rí ọmọbìnrin opó náà. Àìná rẹ̀ ṣe é. Jésù sì fọwọ́ kan ọmọbìnrin opó náà. A sọ fún pé rí. Èyí náà, àwọn yóò gbé òkú ọmọkùnrin opó náà, wọ́n sọ kalẹ̀. Ìgbé wọn sọ òkú náà kalẹ̀ tán. Jésù sì pàṣẹ fún ọmọkùnrin náà. Ojú ẹsẹ̀, ọmọ yòókù náà sì dìde. Jésù sì fàṣọ fún ìyá rẹ̀. Iná gbogbo àwọn yòówù ẹ̀bẹ̀ dùn gan. Jésù sì padà wá ìpínlẹ̀ Gálílì. Àwọn ọ̀pọ̀ ènìyàn sì wá pàdé rẹ̀ nítorí pé wọ́n ti ń retí rẹ̀. Ìgbà náà, ọkùnrin kan yẹ́ ń pe orúkọ rẹ̀ Jáírù. Ìyá jẹ́ ọ̀gá ilé ìpàdé àwọn Júù sì wá bá Jésù. Jésù dákun. Ọmọ mi kọ̀ tí ọlọ́dún méjì lẹ́tí ń kú lọ. Jésù dákun. Ẹ̀yin ṣe lè jáyé o. Ibẹ̀ wọn ń lọ. Ọmọbìnrin kan wà ní àwọn ènìyàn náà. Èyí ṣe ìṣe ìsun ẹ̀jẹ̀ ọ̀tọ̀ọdún méjìlá. Ó ti ná ọ̀pọ̀lọpọ̀ owó rẹ̀ sọ́dọ̀ fóun oníṣègùn wọn ni kò sì rí ìwòsàn. Ó sì lọ fọwọ́ kan aṣọ Jésù. Jésù sì yí dàn á bèrè fún ọ̀gbẹ̀rì. Ló fọwọ́ kàn máa rìn. Ló fọwọ́ kàn mí. Lè sọ fọwọ́ kàn máa rìn. Ló fọwọ́ kàn mí. Lè sọ fọwọ́ kàn máa rìn. Ọ̀gá àwòpọ̀ ní ọ̀pọ̀ tó yẹ ká tó ń gbé sọ pé lè fọwọ́ kàn. Òní ẹ̀kọ́ fọwọ́ kàn mí sẹ̀. Nítorí mo ṣàkíyèsí pé agbára kan jálẹ̀ ràn mí. Ìgbẹ́ ọmọbìnrin náà sì rí pé àṣírí tòun ti tú. Jésù mi náà, mo ti ná gbogbo owó mi ọ̀dọ̀ fún àwọn oníwòsàn mi ìrí ìwòsàn. Mo ṣe wá fọwọ́ kàn yín. Ọmọbìnrin mi, nítorí pé o gbà mí gbọ́, ìgbàgbọ́ ẹ gbà ẹ́ là, máa lọ yí àlàáfíà. Jésù ṣe o. Àlàáfíà máa fún mi. Èyí náà, Jésù pẹ̀lú ọmọ ìrẹ̀ wọn sì bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú iná ìrìnàjò wọn. Ìjọ kan, Jésù wọ ìlú Jẹ́ríkò, a sì là kọjá. Ọmọkùnrin afọ́jú kan wọ̀, yóò wọ ẹ̀bá ọ̀nà à ń tọrọ bárà. Ẹ fún mi owó, ẹ fún mi owó. Ìgbà ọgbọ́ọ̀rọ̀ ẹsẹ̀ wọn nìyẹn. Ó béèrè pé Lèsì ń lọ, lèsì ń lọ. wọ́n dáhùn pé Jésù ti Násárẹ́tì là. Ó sì bẹ̀rẹ̀ sí kígbe à ń sọ pé Jésù ṣàánú mi. Jésù ọmọ ọba Dáfídì ṣàánú mi. Ọmọ ọba Dáfídì ṣàánú mi. Jésù ṣàánú mi. àwọn ènìyàn ó wájú fún Jésù. Wọ́n sọ fún pé Jésù ṣàánú mi. Ọmọ ọba Dáfídì. Gbénára. Jésù ṣàánú mi. Jésù ọmọ ọba Dáfídì. Jésù ọmọ ọba Dáfídì ṣàánú mi. Jésù sì tẹ ẹsẹ̀ dúró. Á pàṣẹ pé fún Ẹ ọ̀nà lágbára mi. wọ́n sì gba ọmọkùnrin afọ́jú náà wọ́ sọ́dọ̀ fún Jésù. Jésù béèrè fún pé Kó ń gbó kí n ṣe fẹ́. ó dáhùn pé Jọ fún un tó rí. Jésù sì fọwọ́ kan ojú rẹ̀. Ríran. Yé, mo rí
Jésù ṣe mo rí ṣe o. Jésù ṣe. Iná gbogbo wọn dùn ni wọ́n sì yin Ọlọ́run ògo. Jésù ṣe o. Àwọn ìtàn mẹ́tẹ̀ẹ̀ta ẹ jẹ́ ehun yé Jésù ṣe. Ẹ ṣeun gan.